àìmọye ọmọ Ìlọrin tó jọmọ Ìlọrin èmi mọ ẹni tó ń sọ fún mi ó ní bí mo ṣe wà yìí èmi ti fi Islam lẹ́ẹ̀pẹ́ àmọ́ for being an illiterate it is not possible for me to denounce Islam publicly. Àwọn òbí mi mọ̀ pé ní ti jẹ́ mùsùlùmí mọ́ àmọ́ bí mo ṣe wà yìí ti ṣe Islam mọ́ torí àwọn kan wà ní Islam tó jẹ́ sí pé ní kèé sóòótọ́ ẹni ìyẹn wọ́n confuse ni látara confusions tí wọ́n spread online tí èèyàn bá wo àwọn tí wọ́n wà online lẹ́nìí tí wọ́n gbé èrè kan jáde èrè yẹn ò lápá ọ̀tún wọ́n wá ní apá òsì apá yẹn rí báyìí wọ́n ní èrè yẹn ní Allah subhanahu wa ta'ala tí àwa ń sìn wọ́n gbọ́ ànábì sallallahu alayhi wa sallam láàárọ̀ lọ́sàn-án lálẹ́ àwọn ọmọ mùsùlùmí wa tara rẹ̀ wọ́n máa ń tẹ̀lé wọn àwọn náà wọ́n láwọn wá confused wípé nǹkan wí yìí jọ̀rọ̀ ẹ mọ́jọ ó jọ yín lójú alukur'an ti tọ́ wa ní ganu alukur'an fún àwa tá à ń dá Islamic school kalẹ̀ kí ni purpose tá a fi ń dáwọ́ school yìí lẹ̀ ìdíwò là á fi ń fund the school eléyìí ti kú ọlọ́rọ̀ chase lásán ṣé ká lè produce àwọn ọmọ kí wọ́n sound kí wọ́n nímọ̀ kí wọ́n mọ ibi tán lọ ní àbí àákà ń ṣe wípé chase ní school Arahim ní school báyìí ń bẹ tí káwa náà ní kí ni ẹ fẹ́ fà àwọn ọmọ yìí ṣe gan ẹni tó bá ti ní focus tó ní direction bí ti ń bá ń lọ ẹmú tí mo fẹ́ sọ yìí kún ọ̀rọ̀ yìí ẹni tí ò bá ti ní rárá tó ò bá ti ní ń tọ́ fẹ́ ṣe fún Islam àwọn tí wọ́n ní tó fẹ́ fi àmọ́ ṣe ni ọjọ́ dálé ìwé lẹ̀ dákun má dákun wàhálà tí Islam ń face. Islam now we are facing a very serious problem. Problem Islam ń wá from different angles. Èyí tó jẹ́ international wà ń bẹ èyí tí wọ́n ká lọ lè fọwọ́ ara wa fà wà ń bẹ èyí tá ń dálẹ̀ locally òun náà wà ń bẹ lóríṣiríṣi irú àwọn hababatul Qur'an ìwọ tó máa rẹ ò bá tí rí báyìí as a Muslim family tí ṣiṣẹ́ tí Ọlọ́run ò bá tí ní kéèyàn rírú àwọn eléyìí nú ọmọ wàláhì iṣẹ́ yẹn kú díẹ̀ káàtó nítorí wípé ẹjẹ́ awolé ayé tá ń dé yẹ ayé ẹsẹ̀ ayé fìtínà ayé wàhálà ni kí ni ó sì bẹ̀rẹ̀ ń jọ àlìkíámà inú tá nẹ́bí ló lè yọ wọ́n lọ́dọ̀ Ọlọ́run jọ àlìkíámà àwọn tó dògbò yìí ká fi lè pọn tí ká fọ̀nà pọ̀kà tá a bá ti ríru eléyìí nú ẹbí kéèkó Islam wá nídìí irú àwọn ọmọ yìí àwọn eléyìí ọ̀rọ̀ wọn kú wípé ní wọ́n sọ òyìnbó wọ́n sọ̀rọ̀ English wọ́n sọ mathematics wọ́n sọ̀rọ̀ sciences wọn àmọ́ ọkọ̀ wọ́n mọ̀ ẹ́ lẹ́yìn náà Ọlọ́run wá fún wọn ní mẹ́sìn kún oríire ayé àtàkìyàmọ́ nù kí ni Islam fi nídìí wọn ẹ̀yin founders àtẹ̀yin òbí àti ẹ̀yin Muslim confused Muslims ẹ pay attention sọ̀rọ̀ tí mo ń sọ yìí ẹ wò ó lé ní mélòó nú ọmọ mùsùlùmí àìmọye ọmọ Ìlọrin tó jọmọ Ìlọrin èmi mọ ẹni tó ń sọ fún mi ó ní bí mo ṣe wà yìí èmi ti fi Islam lẹ́ẹ̀pẹ́ àmọ́ for being an illiterate it is not possible for me to denounce Islam publicly. Àwọn òbí mi mọ̀ pé ní ti jẹ́ mùsùlùmí mọ́ àmọ́ bí mo ṣe wà yìí ti ṣe Islam mọ́ torí àwọn kan wà ní Islam tó jẹ́ sí pé ní kèé sóòótọ́ ẹni ìyẹn wọ́n confuse ni látara confusions tí wọ́n spread online ó wá fún mi láwọn ọ̀rọ̀ ó ní báwo mo fẹ́ clear eléyìí báwo mo fẹ́ clear eléyìí báwo mo fẹ́ clear eléyìí irú àwọn ẹni bẹ́ẹ̀ àwọn tí a lò àwọn tí Islam nídìí ni àwọn tọ́lọ́wọ́n ọba ó fi ṣàṣeyọrí iṣẹ́ tí àwọn àgbàlagbà nùlù yìí ti bẹ̀rẹ̀ òun ni. Innal ladhina la yu'minuna bil akhirah la yusammuna al malaikata tasmiyata al untha. Al-Qur'an ti jó yé wa tí èèyàn bá wo àwọn tí wọ́n wà online lẹ́nìí tí wọ́n gbé èrè kan jáde èrè yẹn ò lápá ọ̀tún wọ́n wá ní apá òsì apá yẹn rí báyìí wọ́n ní èrè yẹn ní Allah subhanahu wa ta'ala tí àwa ń sìn wọ́n gbọ́ ànábì sallallahu alayhi wa sallam láàárọ̀ lọ́sàn-án lálẹ́ àwọn ọmọ mùsùlùmí wa tara rẹ̀ wọ́n máa ń tẹ̀lé wọn àwọn náà wọ́n láwọn wà confused wípé nǹkan wí yìí jọ̀rọ̀ ẹ mọ́jọ ó jọ yín lójú alukur'an ti tọ́ wa ní ganu alukur'an alukur'an ní innal ladhina la yu'minuna bil akhirati la yusammuna al malaikata tasmiyatal untha. ìṣẹ́jú mi kú ẹyọ kan alukur'an ó ní àwọn èèyàn tó jẹ́ sí pé ní wọn ò bìlífù nínú ọjọ́ ọ̀gbẹ̀yìn tí wọ́n lẹ́mìí tí wọ́n ò gbàgbọ́ bá wọn pàdé àwa Ọlọ́run
wọn a máa pe màláíkà lọ́mọ Ọlọ́run. Àwọn èèyàn ti kú Ọlọ́run láti gbà tó pẹ́ ni. Wọ́n ní kí ló dé tọ́lọ́run ọba recognize màláíkà náà Al-Qur'an. Nǹkan bọ́lọ́run ṣe bẹ́ẹ̀ definitely Ọlọ́run ló bí wọn àwọn ọmọ Ọlọ́run. Yadhunnuna anna al-malaikata inath banatullah. Wọ́n believe pé àwọn màláíkà àwọn lọ́mọ Ọlọ́run. Fa asbahu ya'budunaha. Wọ́n bá ń sin màláíkà. Al-Qur'an ti recognize ẹ pé wa ma lahum bihi min ilm. Tí wọ́n bá ṣẹlẹ̀ Al-Qur'an illa dhann. Mo rò pé àbí wípé wọ́n ń suggest wọ́n kàn ń rò ní kò ń ṣe ìpín ní clarity báwọn lórí nǹkan ṣe òní. Èyí tó ní clarity tí ò sí confusion nínú ẹ̀ rárá òun làmọ̀ yìí ṣe yìí. Al-Qur'an lọ́nà lánàá, Al-Qur'an lọ́nà lẹ́ni, èyí tó dájú ní pé Al-Qur'an lọ́nà lọ́la. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ìwé wo ló kù láyé lẹ́ni tí àwọn èèyàn ń dòrì ká kódà àwọn táńdá lè wélẹ̀ kí la lè fi polówó léèwé wa àbílẹ̀ ẹ̀kọ́ àtúntò Al-Qur'an lọ lẹ́nu. Ó ṣe jẹ́ gbogbo ọmọ lókùn ti ha Qur'an, ó ṣe jẹ́ gbogbo èèyàn ló fẹ́ dà síbẹ̀. Báwo bá ń ṣe ìyàwó alimọ́kọ̀ tó bá yìí Qur'an là ń celebrate yìí ní hall ò gbà àwọn èèyàn yìí, àwọn èèyàn fẹ́ máa pariwo akọ ní pàtàkì Al-Qur'an nínú. Gẹ́gẹ́ bí àníyàn tèmi wá bí àti pé nígbà tí mo tún wá dé bí orí mi wú púpọ̀ pẹ̀lú tí mo rí. Èmi náà sì ní ọmọ kan, ọmọ tèmi náà wà ní ọmọ tán graduate yìí. Ẹ bá ń gbọ́lọ́ tóbi. Allahu Akbar. Farid Abdulrahman. Farid Abdulrahman. Ọmọ mi ni. Ọmọ bàbá wa. Àwọn ìyókù gbogbo ẹ̀yìn yókù náà ọmọ mi ni yín. Àníyàn mi wá ni wípé mo ní gift tí mo fẹ́ gbé kalẹ̀ ń bí. Mo kọ́kọ́ wòye pé téèyàn ó bá fún wọn ní gift bá lọ graduation, àwọn tán graduate náà máa ń fún. Èmi wá fẹ́ fún àwọn àfáà gift mi. Gift yìí ẹyọ kan náà ni. Mo wá pé Dr. Isa, head of Islamic department, ṣé àfáà kan ni mo rí nínú kinní yìí, wọ́n wá ní mẹ́fà ni wọ́n. So láti bẹ̀yẹn mo rí pé gift yìí ò ní lọ sọ́dọ̀ àwọn àfáà mi. Bóòlà á wá ṣe àníyàn tí mo kọ́ fẹ́ fi ṣe tẹ́lẹ̀ ní pé kí n dá padà sí school ní kí school bá decide. Mo wá gbọ́ story kan nípa Maxwell, ó move mi gan pé bàbá rẹ̀ ti ṣaláìsí, bàbá yẹn sì ló fi pé kó wá bẹ̀rẹ̀ Qur'an. Yóò dùn mọ́ mi pé tọ́lọ́run bá kádàrá táwọn òbí rẹ̀ bá sì yọ̀ǹda pé kó wá lọ sí umrah láti wá lọ lè tọrọ àdúrà fún bàbá tó bí. Allahu Akbar. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam.